Òrìṣà àbàmì tí wọ́n sìn nílùú Ayélọ́gbọ́n rèé. Ìtàn òrìṣà yìí jẹ́ alágbára òrìṣà. Òrìṣà yìí ní agbára débi wípé kò sóhunkóhun tí wọ́n béèrè ní ọwọ́ rẹ̀ tí ó kì í fi fún wọn. Ìlú tó ti ń sin òrìṣà yìí là ń pè ní ìlú Ayélọ́gbọ́n. Orúkọ òrìṣà yìí náà máa ń pè ní òrìṣà iluwa. Nílùú ìlú tí mò ń sọ yìí, wọn kì í béèrè ohunkóhun lọ́wọ́ Olódùmarè yàtọ̀ sí òrìṣà yìí. Òrìṣà yìí lọ́mọdé àti àgbàlagbà ń gbàgbọ́ nínú rẹ̀, pàápàá ọba àti ìjòyè. Ìlú Ayélọ́gbọ́n yìí wọ́n jẹ́ ọlọ́rọ̀, wọ́n dẹ̀ jẹ́ ọlọ́lá, wọ́n jẹ́ ológo. Ṣùgbọ́n ìlú yìí nínú òkùnkùn náà ti ń ṣọ̀rọ̀. Òrìṣà yìí á máa jáde lẹ́ẹ̀kan lọ́dún nílùú Ayélọ́gbọ́n. Ṣùgbọ́n gbogbo ọmọ ìlú yìí, gbogbo ibikíbi tó bá wà ní àgbáyé náà máa wá ń forí balẹ̀ fún òrìṣà yìí, òrìṣà iluwa. Ẹnìkan tó já ògbìfọ̀ òrìṣà yìí, afọ́jú ni bàbá yẹn. Bàbá yìí nígbà tí a ti bí i la bí i pẹ̀lú afọ́jú. Bàbá yìí tẹ̀ ló 250 years láyé. Ọba ìlú yìí jagunjagun ni, olóyè ìlú yìí jagunjagun ni wọ́n. Atọ́kùnrin àtobìnrin ìlú yìí iṣẹ́ ogun náà ń ṣe, ṣùgbọ́n wọ́n ní ọlá, wọ́n dẹ̀ ní ọrọ̀. Òkìkí ìlú yìí kàn káàkiri àgbáyé. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ láǹfààní àti gbọ́ mi. Ìtàn ìlú Ayélọ́gbọ́n rèé. Òrìṣà yìí jẹ́ òrìṣà tó ní agbára gan. Kò sóhunkóhun tí ẹ bá béèrè ní ọwọ́ rẹ̀ tí ẹ ní fún yín. Tí ẹ bá fẹ́ mọ́tò, ẹ lọ síwájú rẹ̀ pé mo fẹ́ mọ́tò o, irú mọ́tò báyìí ni mo fẹ́, ẹ dẹ̀ ní mọ́tò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ owó, ẹ lọ bá pé irú owó báyìí ni mo fẹ́, owó orílẹ̀-èdè báyìí, níbi kẹlàjú kẹdìjú, ẹ ti rápò owó lẹ́gbẹ̀ẹ́ yín. Tẹ́ ẹ bá fẹ́ ilé, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣàyí máa ṣe fún yín. Tẹ́ ẹ bá fẹ́ ọmọ, bákan náà òrìṣà yìí wọn ò fààyè gba ìyìnrere láti wọ̀lú yìí. Látìgbà tìlú yìí ti wà, kò sẹ́nìkan tó gbé ìyìnrere Kristi olùgbàlà náà wọ̀lú yìí. Pàápàá ìlú yìí kò sí mọ́ṣáláṣí, kò dẹ̀ sí ṣọ́ọ̀ṣì níbẹ̀. Òrìṣà yìí ni gbogbo wọn sìn, wọ́n dẹ̀ gbàgbọ́. Ṣùgbọ́n wọ́n kéde nínú ìlú yìí, àlejò lè wọ ìlú yìí, ṣùgbọ́n àlejò láǹfààní àti sùn nínú ìlú yìí mọ́jú. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní ọdún kan. Wọ́n gba àlejò ajíhìnrere kan tó ní agbára tí orúkọ rẹ̀ jẹ́ ọmọ lójú Olódùmarè. Apá kìíní ìtàn òrìṣà iluwa rèé, apá kejì máa jáde ní kọ̀pẹ́kọ̀pẹ́. Lẹ́ẹ̀kan náà, orúkọ tèmi ni Prophet Moses Ogidiolu. Apá kejì òrìṣà iluwa máa jáde. Ó dàbọ̀.